Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń gbóhùn mi. Ara ò le bí, ọdẹ ò dùn bí. Ọlọ́run ọba ọlọ́jọ́ èní á jẹ́ ó máa júṣe fún gbogbo wa. Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ nípa babaláwo, oníṣègùn àti adáhunṣe. Àwùjọ wa lọ́jọ́ tòní, a ò tiẹ̀ mọ̀ pé ìyàtọ̀ ńláǹlà wà láàrin babaláwo, adáhunṣe àti oníṣègùn. Gbogbo ẹni tí a bá ti rí tí ó ń ṣe kíni tó fi ọ̀kan kún èjì wá àtúnṣe sí ìdàrúdàpọ̀ tó wà láwùjọ, babaláwo là ń pè wọ́n. Báwọn amọ̀òkùnsìkà ẹni burúkú kan bá tiẹ̀ wá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, á láwọn babaláwo ni. Babaláwo ni ẹni tí ó gbà ń pé Ọ̀rúnmìlà ìránṣẹ́ Olódùmarè ni, tí ó dẹ̀ kọ́ iṣẹ́ nípa Ifá lórí ọ̀nà bí a ṣe lè tún ọ̀rọ̀ ilé ayé tò, ká wá ojútùú sí gbogbo kùdìẹ̀kudiẹ èyí tó wà lókè èèpẹ̀. Iṣẹ́ babaláwo nìyẹn. Ní ìgbà ìwáṣẹ̀, ètùtù ni babaláwo máa ń ṣe láti fi tán àìsàn, láti fi tán fìtìnátì, láti fi tán ìṣòro kí ìṣòro tí ó bá ń dé bá ọmọ ẹ̀dá. Ní ìgbà láíláí, ìtàn fi yé wa, ìwádìí fi yé wa pé ọ̀sanyìn ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ Ifá Ọ̀rúnmìlà. Ìwádìí fi yé wa pé ní gbogbo ọdún tí ọ̀sanyìn lò pẹ̀lú Ọ̀rúnmìlà kò lè dìbò lásán nínú ẹsẹ̀ Ifá, kò mọ bí a ti ń dífá. Ọ̀rọ̀ yìí sú ọ̀gá rẹ̀ gan fúnra rẹ̀ pẹ̀lú, ó sóhun fúnra rẹ̀ gan. Ṣùgbọ́n ní ìgbà tó yá, ọ̀sanyìn wá rí i pé òun mọjú lẹ́jà nǹkan kan tọ́gá òun ò mọ, òun náà ni ewé àti egbò. Ọ̀sanyìn wá ní Olódùmarè fún ní ọgbọ́n láti fún àwọn ewé kọ̀ọ̀kan lórúkọ tí wọ́n ń jẹ́, wọ́n á ti mọ irú iṣẹ́ tí wọ́n ń ṣe. Ló wá di pé ọ̀sanyìn wá múṣẹ́ àgbo lójú iṣẹ́. Tẹ́ bá pàdé oníṣègùn, àwọn ni wọ́n á máa lo ọ̀pọ̀lọpọ̀ àgbo láti fi bójútó àìsàn, láti fi wá ojútùú sí àìsàn. Ọ̀sanyìn á máa kọ́ wọn léwé tó kàn láti lò. Nígbà táwọn babaláwo táwọn ní tiwọn tí wọ́n dìrọ̀ mọ́ ètùtù ṣíṣe láti fi kẹ́sẹ̀ àìsàn ńlẹ̀. Bórí bá ń fọ́ èèyàn, ó ti létùtù tí wọ́n ó ṣe. Bí àdọ̀ ń dún èèyàn, ó ti létùtù tí wọ́n ń ṣe. Tó Olódùmarè sì ń gbà fún wọn. Ọ̀sanyìn náà dẹ̀ bójútó ojúṣe tí Olódùmarè gbé fún un. Àwọn òun wá ní adáhunṣe. Àwọn adáhunṣe, a lè fi wọ́n wé èmi àti ìwọ lọ́jọ́ tòní. A ò kọ́ nípa oògùn lílò, àmọ́ torí bá ń fọ́ ni, a máa sáré lọ sí ọ̀dọ̀ àwọn olóǹtajà oògùn. Dákun bá ń mú paracetamol, bá ń fi panadol sí, bá ń fògùn ẹ̀jẹ̀ sí, óyá bá ń fi amatẹ́mù sí. Iṣẹ́ àwọn adáhunṣe nìyẹn. Àwọn náà ti lọ́gbọ́n díẹ̀díẹ̀ lórí tí máa jẹ́ ewé ewúro yìí, ó máa ṣiṣẹ́ fún àgbòjẹ̀dí. Wọ́n ní tí máa já ewé ìyálòde pupa tí mo wá gbó pẹ̀lú efinrin àti iyún náà ṣiṣẹ́ fún àgbòjẹ̀dí. Àwọn adáhunṣe nu, oníkálukú wọ́n ń dá tí wọ́n ṣe ní pẹ́pẹ̀pẹ́ tí wọ́n lè ṣe, wọn ò ṣẹ̀ṣẹ̀ wá máa lọ tọ oníṣègùn lọ. Ìyàtọ̀ gbòógì láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni. Ní àfikún, ẹ jẹ́ wá wo, ṣé oògùn abẹnugọ̀ngọ̀ tí máa ń sọ̀rọ̀ nípa oògùn ní ìsìn, mò ń sọ̀rọ̀ nípa ànàsáré, àlùwó, mò ń sọ̀rọ̀ nípa ayẹta, òkígbẹ́, òkígbò, kánọ́kò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣe iṣẹ́ àwọn babaláwo ni. Ṣé àwọn babaláwo gan, ṣáwọn ló ń ṣe é láti. Ní ìwádìí tí ọlọ́jẹ̀dé tí ó ṣe ní ọdún 1990, àbájáde ẹ̀ fi hàn pé àwọn ọlọ́dẹ gan-an ló lóògùn, kì í ṣe babaláwo. Àwọn ọlọ́dẹ, àwọn ló ń ṣe òògùn. Àwọn ọlọ́dẹ, àwọn ló ń pilẹ̀ òògùn. Àwọn ọlọ́dẹ, àwọn ló ń ṣe ìṣọ́ra lóríṣiríṣi, kì í ṣe iṣẹ́ babaláwo láti pilẹ̀. Ní èrò tèmi,
èmi sọ pé àwọn jagunjagun, àwọn ọlọ́dẹ, àwọn ló ní oògùn, nítorí pé bí ò sógun kò sí nǹkan tá à ń wá ayẹta fún, bí ò sógun kò sí nǹkan tá à ń wá òkígbẹ́, òkígò, ànàsáré, àlùwò, àlùfọ́lójú àti gbogbo àwọn ilé wọ̀nyẹn fún. Ogun ló bí wọn, ogun ló fà á. Ẹ wá ń bi mí pé ibo ló ti kọ́ ọ. Ẹ má gbàgbé pé láyé àtijọ́ ní ìgbà yẹn oríṣiríṣi nǹkan ló wà. Ẹbọra wà tó yàtọ̀ sí iwin, iwin yàtọ̀ sí àlùjọ̀nú, àlùjọ̀nú yàtọ̀ sí ọ̀rọ̀ tí ń gbénú gidú yànmùyànmù. Oníkálukú wọn yàtọ̀, ó dẹ̀ ní àdìtú agbára tó lódùmarè ọba mi òkè tí ó ti fún wọn. Gbogbo àwọn agbára yìí làwọn baba ńlá wa nígbà yẹn ni wọ́n gbé ìwádìí wọn lé lórí. Ní ìgbà tógun wá ṣẹlẹ̀ tàbí ìgbà tí wọ́n fẹ́ lọ dẹ̀gbẹ́, tí ẹranko abìjà tí ó yọ sí wọn, tí ó pa ọ̀rẹ́ ẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí wò pé kí ni a lè ṣe tó jẹ́ pé tẹ́ranko yìí bá yọ òun náà bẹ̀rù. Ẹ̀jẹ̀ ó yẹ ká ní nǹkan tí wọ́n ń pè ní ìjayà, ìwádìí tiwọn náà á bẹ̀rẹ̀. Wọ́n wá mú kan kéjì, wọ́n gboko aláwo lọ. Àwọn babaláwo sọ nǹkan tí wọ́n lè ṣe fún wọn gẹ́gẹ́ bí nǹkan ètùtù. Ní ìgbà tí wọ́n bá rí ẹbọra kan nugbó tí wọ́n rí mú, wọ́n á gba agbára tóun náà ní, ó ní bí wọ́n ti ń ṣe. Ibẹ̀ ni wọ́n ti wá kó oríṣiríṣi agbára tí wọ́n ń lò tí ogun bá dé jọ. Ẹ má dẹ̀ tún gbàgbé pé tógun bá dé, gbogbo ọ̀nà tá a lè fi dáàbò bo ara ẹni là máa ń wá. Èyí ló wá bí pé tí wọ́n bá mú jagunjagun kan nílùú kan tó jẹ́ ògbójú jagunjagun, wọ́n á gba nǹkan tó fi ń ṣagbára, wọ́n á dẹ̀ mú kan kéjì, wọ́n á wádìí àdìtú tó wà níbi oògùn ọ̀hún. Ló fi dín pé wọ́n wá ní oògùn kún oògùn, wọ́n ní oògùn kún oògùn, wọ́n ní agbára kún agbára. Ló bẹ̀rẹ̀ sí ń ró odò sí gbogbo ẹ̀. Kò ń ṣe iṣẹ́ babaláwo nígbà wáṣẹ̀. Báwo ló ṣe wá di pé àwọn babaláwo ń ṣe? Ní ìgbà táyé bẹ̀rẹ̀ sí ń ṣe kí ni? Táyé bẹ̀rẹ̀ sí ń wọnú ara wọn. Tí babaláwo lọ dẹ, tí ogun ń jà tó jẹ́ pé àti babaláwo àti oníṣègùn àti adáhunṣe àti jagunjagun gbogbo wọn ní láti máa dáàbò bo ara wọn. Táyé á wá gbà lọ́wọ́ Kẹ́hìndé, Kẹ́hìndé á gbà lọ́wọ́ Ìdòwú, Àlàbá á gbà lọ́wọ́ Òdògbé. Wọ́n wá máa gbà láwọ́ ara wọn, kájọ fọwọ́ wọwọ́ lọ́wọ́ fi mọ́. Báyìí ni wọ́n ṣe tó fi wá jẹ́ pé wọ́n wá ní oògùn. Téèyàn bá pe rẹ̀ ní babaláwo tí ò lè dífá, kì í ṣe babaláwo. Ó lè jẹ́ adáhunṣe. Babaláwo gbúdọ̀ mọ ojúlèjà ifá dídá. Kí ni kí n sọ? Kí ni ọ̀pẹ̀lẹ̀ fọ̀? Ó gbúdọ̀ mọ ojúlèjà rẹ̀. Oníṣègùn gbúdọ̀ lè mọ ewé àti egbò tó máa já fún èèyàn láti ṣe ìwòsàn fún. Ibà ló ní láti bójútó, orí ló ń fọ́ láti bójútó. Àmọ́ níbi táyé dé nísìn, a ti wá gba omi ìmọ̀ yẹn káàkiri. Ló fi di pé babaláwo ó ń ṣe àgbo, oníṣègùn ó ń ṣètùtù. Ìmọ̀ ti wọnú ìmọ̀ ló fà á. Ẹ má jà dá wọn. Ẹ já mọ̀ pé babaláwo ó dúró lọ́tọ̀, oníṣègùn ó dúró lọ́tọ̀, adáhunṣe ó dúró lọ́tọ̀. Wọn ò ní nǹkan kan tó dà wọ́n pọ̀ tí ẹ máa fi wá sọ pé ẹrú kan ní mú ní gbogbo ẹrú. Tẹ́ ò bá bú ẹrú, ẹ ṣèwádìí tó tó orú ẹrú tí ó ṣe bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ bá wí láyé ọ̀tọ̀ tiẹ̀. Ìbéèrè kan tó tiẹ̀ wọlé sí inú ìpamọ́ mi ní ìsìn ni pé èwo ni àwọn jagunjagun tí wọ́n ti ń rí òògùn yẹn, ta ló kọ́ wọn? Mo ti dáhùn ìbéèrè yẹn lẹ́ẹ̀kan, àmọ́ ẹjẹ́ tún yànnàná ẹ̀ díẹ̀ sí i. Ṣé rí ní kúkúrú, àwọn jagunjagun gẹ́gẹ́ bí mo sọ, wọ́n máa ń gba oògùn lọ́wọ́ ọ̀rọ̀ iwin àǹjọ̀nú àti egbére àtàwọn tó kù náà. Ẹbọra àǹkó, wọ́n máa ń gba àṣírí lọ́wọ́ wọn.
babaláwo mi lè ṣe ẹnu mi àgò, jagunjagun mi níbi tó yẹ kó ti pa iwin ó lè ṣàánú fún kó má pa iwin á dẹ̀ fún ní nǹkan tó bá ní bí wọ́n ṣe ń kó oògùn jọ nìyẹn. jáwo ẹ̀rí èyí nínú ògbójú ọdẹ nu igbó orúnmọlẹ̀ nígbà tí àkàrà oògùn tó mú iwin kan kàrà kó pa ó filẹ̀ wọ́n dẹ̀ jọ ṣàdéhùn iwin yẹn fún láàdó ó dẹ̀ fún láwọn nǹkan àṣírí tó rọ̀ mọ́ tí wọ́n bá dẹ̀ lọ sí ojú ogun tàbí mo ti gbọ́ ìtàn eré kan rí tí wọ́n pa tí wọ́n ràdó nínú ẹ̀ orú àdó yẹn báwo ni wọ́n ṣe fẹ́ tù báwo ni wọ́n ṣe fẹ́ ṣe wọ́n á padà lọ sọ́dọ̀ àwọn babaláwo torí Ifá lẹ́rẹ̀ẹ́rí ìpín òun làgbo òpìtàn tí ń bẹ lótù òun ni ó máa lè ṣùyọ̀nàná ni ó tu iṣu dé ìsàlẹ̀ kòkò ibi tí àdó yẹn ti wá májẹ̀mú tó rọ̀ mọ́ ọ̀nà àbáyọ àti bí wọ́n ṣe lè lò ó bá ṣe ń ní oògùn nìyẹn.